bí wọ́n bá more nílé rá ó yẹ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ọya o. bí wọ́n bá mọ yìí lẹ́rìn ó yẹ kí wọ́n fìfẹ́ hàn sólùfọ̀n. bí wọ́n bá rántí Àjàlá Ṣàngó ó yẹ kí wọ́n forí balẹ̀ ní Kòso. bá a bá more nílẹ̀ Oòduà ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho ọmọ Alade àti gbogbo ọmọ ọkọ Yorùbá pátápátá. àwọn ni ò jẹ́ ká dẹrú nílẹ̀ bàbá wa o. àwọn ni ò jẹ́ ká dìwọ̀fà abara pàtìpàtì. bí ò sí tiwọn ni a ò bá máa ráàmù lọ́wọ́ àjòjì gòdògbò tí kò jẹ́ kó mu nílẹ̀ rìn ni o. bá a bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó forí lakú ká lè lómìnira. a ò kúkú tí ìjà Yorùbá olóyè Sunday Igboho àwọn làbá máa pè ní Ògèdèǹgbé ti sáà yìí. àwọn lògúnmọ́lá ìgbà tiwa o. ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè. ká ṣèlérí ó wà dàbí ká mú ìlérí ọ̀hún ṣẹ bí. Èdùmàrè kó jẹ́ kí bàbá náà kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa o. gbogbo ọmọ Yorùbá tó dúró gbẹ̀ngbẹ̀ng wípé nǹkan kan ò ní í ṣe a dúpẹ́ lọ́wọ́ yín o. gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró láì yẹsẹ̀ rárá a dúpẹ́. èpè òun ẹja máa fi ránṣẹ́ sí àwọn àfàǹjá àsìkò yìí. àwọn ọ̀kẹ́rẹ́ tí kò jẹ́ kómi ọba ó tòrò. Olódùmarè kò ní fire fún gbogbo wọn o. ìran Yorùbá a ò ní gbàgbé gbogbo akọni tó bá ṣẹlẹ̀ ọ̀hún rìn. gbogbo ẹni tó fojú winá tó tún jàjàbọ́ a kí yín ẹ kú àmóríbọ́ o. a kí yín ẹ kú yíyọ Ọlọ́run. a dúpẹ́ pé wu iná ò padà pàwòdì. ikú tó bá yẹ kó pani tó wá sí ni nífìlà ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. gbogbo ẹni tó sùn lọ́nà òmìnira a ò ní gbàgbé yín láéláé. a ó ròyìn yín fárọmọdọ́mọ wa o títí láé. òun là ó máa rántí ẹ̀yin akọni tó ti lọ. mo wá ń fi àkókò yìí mo fi ń kí olóyè Sunday Igboho Òòṣà Alápàjí ọmọ Aládé mo kí yín ẹ kú oríire òmìnira yín o. mo ti sọ lọ́jọ́sí nínú Yorùbá Ronú mo ní ohun tó ń bẹ nínú kádàrá òun olóyè Sunday Igboho Òòṣà òun ni wọ́n ń lò lọ́wọ́ tí wọ́n fi wà nínú àhámọ́. ọ̀pọ̀ ènìyàn òun ni kò gba ọ̀rọ̀ ọ̀hún gbọ́. àṣà àti wá dúpẹ́ pé bàbá ti wà lómìnira wọn. èdìdì tí wọ́n fi di ìrókò ara òun olúwere fi ń sàn. àtòrí nǹkan ṣe nǹkan òun Olódùmarè. bẹ́ẹ̀ yìí ò ṣe ta ló mèyí tí ìbá ṣe. orí òun ló fi olóyè Sunday Igboho pamọ́ èèyàn kọ́. olóyè ẹ máa yọ̀ kẹ́ ẹ sì máa dúpẹ́ lọ́wọ́ orí. orí tó fi yín pamọ́ torí ewu tó ju ewu lọ. olóyè Sunday Igboho Òòṣà Alápàjí ẹ súnmọ́ mi níhìn-ín etí yín mélòó. mo ti bá yín dúpẹ́ àmọ̀ràn ló kù tí mo fẹ́ gbà yín. àsìkò rèé tó yẹ kẹ́ ẹ kún fún ìfúnra gidi o. pààrà òfúnra ó já síná. àjà òfúnra àjà jìn. bónílé ò bá fúnra olè ní òkò o. ẹni tó súnmọ́ ni òun ní í ṣe ni o. torí bògiri ò lanu aláǹgbá ò lè wọ̀ ọ́. gbogbo ẹni tó ń kí yín kú oríire òun kọ́ ló dénú. ìfẹ́ ojú lásán òun lọ̀pọ̀lọpọ̀ nù wọ́n ń ṣe o. bígi bá dá ẹyẹ ó fò. bá a bá lójúde ọkùnrin tá à ń bá ìyàwó rẹ̀ dọ̀rẹ́ ìrìn ibẹ̀ ó gba ìfúnra gidi o. ìgbà láàmù òun ló danú délẹ̀. ó kú báwo ti mèyí tí ń rún nínú wọn. ọ̀pọ̀ ẹni tó ń kí yín ní olúwa mi òun ló ń wọ́nà àti tìyẹn ṣubú. mo fẹ́ kẹ́ ẹ máa ṣe bí eṣinṣin tí sùn tí fi dà rẹ̀ rọrí torí ìdágìrì ni o. Olódùmarè kò ní fà yín láyé lọ́wọ́ o. ẹ máa ṣọ́ra o. gbogbo ọ̀rọ̀ nǹkan là á fèsì sí. ẹ ṣọ́ra fáwọn oníròyìn àtàwọn búlọ́gà ìsọnù. ọ̀nà àtijẹ òun ni púpọ̀ nínú wọn ń wá. wọ́n mọ bí wọ́n ti ń ti ọ̀rọ̀ sí èèyàn lẹ́nu o. wọn kì í wo ti àtúbọ̀tán. bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kan ṣoṣo wọ́n lè sọ dìgbà mọ́ yín lọ́wọ́. ọ̀nà tí wọ́n ó gbé gbà ó sì lè pa yín lára o. orúkọ tá ò sọmọ ẹni inú ẹni ní gbé. inú ni kìíní ẹyẹ ń gbé o. gbogbo aṣọ nǹkan là sá lóòrùn. àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé títí téèyàn ó fi kú èèyàn fi sínú kú ni o. ẹni tí kò ru epo tí kò ru iyọ̀ tọmọ aráyé ń kí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀
kó máa fúnra o. Olóyè Sunday Igboho Òòṣà gangan. Mo mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá òun ni yín. Ọgbọ́n, ìmọ̀ àti òye ó sì yé yín nínú po bí ifá. Ìpìlẹ̀ ọ̀rọ̀ òun ni mo sọ sílẹ̀ yìí o. Ó dá mi lójú wípé ẹ ó sọ ọ́ di odidi. Bí Olódùmarè ti dá yín òun lẹ̀yin kúkú ń ṣe. Ṣùgbọ́n ìfúnra tó yín lọ́wọ́ o. Ẹ̀ṣọ̀ pẹ̀lẹ́ òun lè jò ń gungi àgbọn. Bí ẹ̀fọn bá ti bà lé ọlọ́mọkùnrin lábẹ́, pípa rẹ̀ ó gba sùúrù gidi. Bí bẹ́ẹ̀ kọ́, á pa nǹkan míì mọ́ o. Mo kí yín ẹ kú oríire lẹ́ẹ̀kan sí i. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Gbogbo wa ńlá délẹ̀ lérí. Ọláyímiká Àyìnlá mo sọ yìí mo dúró ná. Ẹ tún máa retí mi láìpẹ́. Ire o.